This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Iroyin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is news on the hour. In the headlines, IPOB warns Tinubu against further detainments of Nnamdi Kanu. Nigeria Immigration Service redeploys 15 controllers. NEMA again alerts Kwara residents on impending flood. On the foreign scene, Russia hits Ukraine's Odessa for third night after grain deal exit. In sports, Liverpool reached £12 million agreement from Steven Gerrard's Al Ettifaq for club captain. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Please stay with us. Any opportunity in this country, I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Back now, the news in detail. The indigenous people of Biafra, IPOB, has warned against the continued detention of its leader, Nnamdi Kanu, stressing that such an action would sink Nigeria. IPOB spokesman Ima Powerful issued the warning in a response to a call by the coalition of Northern Group CNG urging President Bola Tinubu not to release Kanu. Powerful describes the Northern Coalition as clueless for urging Tinubu not to release Kanu. He reminded the coalition that an appeal court sitting in Abuja had discharged and acquitted Kanu. Hence, Tinubu should order his release. Ima Powerful urged Tinubu to act on the advice of Nigerians, asking him to release the IPOB leader in the interest of Nigeria. Meanwhile, Justice Binta Nyako of the Federal High Court Abuja has ordered the Department of State Services DSS to grant the leader of the proscribed indigenous people of Biafra, IPOB Nnamdi Kanu, access to a medical doctor of his choice on grounds that he requires urgent ear surgery amidst his reported failing health. Delivering judgments, Justice Nyako also ordered the secret police to also monitor, record and seal all medical sessions administered on the IPOB leader for security purposes. The trial judge also dismissed the preliminary objections filed by the DSS challenging the application before it, on grounds that Kanu has the right to medical services even in detention.
Acting Comptroller General, Nigeria Immigration Service (NIS), Mrs. Caroline Adebisi, has approved the immediate reposting of 15 passport officers in a bid to strengthen the ongoing passport reform process. This is contained in a statement issued by the Acting Public Relations Officer, Assistant Comptroller of Immigration Kenneth Kure, this morning in Abuja. Adebisi said that the NIS management was determined to upgrade passport administration both at home and in the foreign missions. The Acting Comptroller General, Nigeria Immigration Service, assured that the service would not go back on its avowed position to make passport offices across board purely service-oriented. The Progressives Governors Forum has broken its silence on the exit of former National Chairman of All Progressives Congress, Senator Abdullahi Adamu, and National Secretary, Senator Oyewole, saying it was a voluntary action. Chairman of the forum and Governor Hope Uzodinma of Imo State stated this while addressing newsmen at the end of their closed-door meeting in Abuja yesterday's night. Addressing journalists after the meeting, Uzodinma denied there was a crisis in the party, saying the APC governors were in support of Adamu and Omishore's resignation. This was even as the governors elected on the platform of APC apologized for the recent adjustments in the pump price of petrol from the previous 550 naira to 617 naira, promising that the currently hardship occasioned by the skyrocketing of cost of food, petroleum products and cost of living will soon be addressed. The 6th Division Nigerian Army Port Harcourt has intercepted a truck conveying over 16,000 liters of illegally refined automated gas oil, also known as diesel, in Awada, East River State. The Army said the product loaded in 80 drums and worth over 14 million naira was intercepted on Sunday along Okporowo Road in the Awada East local government area of River State. The Commander 6th Division Garrison Brigadier General Eddie Effiong disclosed this while briefing newsmen on the seizure in Port Harcourt. General Effiong said the synergy with sister security agencies, the Army, would not rest on its laurels in the fight against oil bunkering and other forms of criminality. The MENA Operations Office of National Emergency Management Agency, NEMA, has again alerted some of those residents in Kwara of an impending flood. The head of NEMA MENA Operations Office, Hajia Zainab Saidu, disclosed this in a statement that this flood is particularly expected in the state's Ilorin West and Ilorin East local government areas. Other LGAs like Patigi, Ofa, Edu and Oyu, though termed moderate flood risk areas, may also experience high levels of flood from July to November. She said the prediction is contained in the annual flood outlook released by the Nigeria Hydrological Service Agency, NISA, early in the year. Hajia Saidu urged residents of the state in all areas identified to ensure the drains are kept clean to avoid blockage of waterways and channels. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. We go on a break now. After that, we'll bring you more news on the foreign and sports scenes. Please stay here. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news on the hour, reaching from Diamond 88.7 FM Ilorin. Now we move on with the rest of the stories, picking up from the foreign scene.
Officials today said Russian strikes hit the Ukrainian port of Odessa for a third consecutive night since Moscow pulled out of a grain export deal, as Crimean authorities said a teenager had died in Kyiv's latest attack on the peninsula. Local officials confirmed that at least 20 people were wounded following strikes on Odessa and the southern port city of Mykolaiv, posting images showing buildings in flames with facades partially destroyed. An administrative building in Odessa city center was destroyed and others damaged, according to a spokeswoman for Ukraine's Southern Military Command, who said details were still being clarified. Moscow's invasion of Ukraine last year saw Black Sea ports blocked by warships until the Gain Agreement, brokered by the United Nations and Turkey in July 2022. In sports, Liverpool have reached an agreement with Saudi Pro League side Al Ettifaq over the £12 million sale of captain Jordan Henderson. The deal has been agreed between the two clubs, paving the way for the 33-year-old England international to secure his move to Saudi Arabia, though he has yet to agree personal terms. Henderson assessed how significant his on-pitch role would be at Liverpool moving forward and how switching to Al Ettifaq could affect his international future ahead of the European Championships next summer, before signaling his intention to move. Henderson made 491 appearances since signing for Liverpool from Sunderland for £20 million in 2011 and skippered the side to the Premier League title and the Champions League. He has also won the FA Cup and 2 League Cups. With that, we've come to the end of the news on the hour, but before we go, here is the recap of the major highlights. IPOB warns Tinubu against further detainment of Nnamdi Kanu. Nigeria Immigration Service redeploys 50 controllers. NEMA again alerts Kwara residents on impending flood. On the foreign scene, Russia hits Ukraine's Odessa for third night after grain deal exit. And in sports, Liverpool reached £12 million agreement from Steven Gerrard's Al Ettifaq for club captain. Did you know that there are more than 10,000 taste buds in the human mouth? Now you know. Diamond FM says whatever is worth doing is worth doing well. For news coverage or information about happenings around you, kindly contact our newsroom on 0916 062 7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi. Adebisi, thank you for listening to your shining supreme station. Good afternoon. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọ̀kànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọ̀kànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire.
lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ ó máa kọ́lé. ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ́mọ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún yìí kó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pompi Concept tó wà ní Suite 8 Legislative Quarters along Gidi Road Ìlọrin. telephone 08052888552. tí Pompi Concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. ẹgbẹ́ IPOB ti kìlọ̀ fún Tinubu tako kíkọ̀ láti yọ̀ǹda Nnamdi Kanu. àjọ tó ń rí sí ìwọléwọ̀de èrò nílẹ̀ wa ṣètò ìṣípòpadà fáwọn lọ́gàálọ́gàá 15 lájọ ọ̀hún. àjọ NEMA ti ké sí àwọn olùgbé ìpínlẹ̀ Kwara láti kíyèsára lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàráyà ṣọ́ọ̀bù. nílẹ̀ òkèèrè orílẹ̀-èdè Russia ṣàkọlù sí Odessa nílẹ̀ Ukraine fún ìgbà kẹta lẹ́yìn tí àdéhùn fífi àwọn oúnjẹ oníkóró ṣọwọ́ sílẹ̀ òkèèrè forí sánpọ́n. abala eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti gbà láti ta balógun ikọ̀ náà fún ikọ̀ Al-Ettifaq ní mílíọ̀nù 12 pọ́ùn. ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ni oníròyìn yín. ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ wò wá lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa at Diamond 87 FM. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ̀ ní opportunity báyìí. My ex ni mo jápa ni. o lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. o kò ní ṣàìní àwọn ẹbí ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. o lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé síbẹ̀ ilé ẹni ni ilé ẹni ìlú rẹ ní Nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra IPOB ti ṣèkìlọ̀ tako bí wọ́n ti ṣe fi adarí ikọ̀ ọ̀hún Nnamdi Kanu sí àhámọ́ pẹ̀lú àfikún pé ìgbésẹ̀ yìí lè padà kó orílẹ̀-èdè yìí sínú yọ́yọ́. agbẹnusọ fún ikọ̀ IPOB Emman Powerful ló fọ́ kẹ́ńkẹ́ ọ̀rọ̀ ọ̀hún nínú ìwé kan èyí tó fi léde níbi tí ó ti ń dáhùn sí ìpè tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ Àríwá pé kí ààrẹ Bọ́lá Tinubu má ṣe tú Kanu sílẹ̀. Powerful ọ̀hún tún júwe àgbáríjọpọ̀ ẹgbẹ́ Àríwá gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ò mọ ohun tó kàn pẹ̀lú bí wọ́n ṣe rọ ààrẹ Tinubu láti má ṣe tú Kanu sílẹ̀. bákan náà ló tún rán àgbáríjọpọ̀ ẹgbẹ́ Àríwá ọ̀hún létí pé ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó jókòó ti pọ́n sílùú Àbújá ti ṣáájú ní kí Kanu máa lọ láyọ̀ àti àlàáfíà. nítorí náà ààrẹ Tinubu ní láti pàṣẹ kí wọ́n yọ̀ǹda Kanu. Emman Powerful tún rọ ààrẹ Tinubu láti tẹ́tí gbọ́ ìmọ̀ràn àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń béèrè fún pé kí wọ́n yọ̀ǹda olórí ikọ̀ IPOB náà fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè yìí. ẹ̀wẹ̀ onídàájọ́ Binta Nyako ti ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá ti pàṣẹ fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa DSS láti fún olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu láǹfààní láti gba ìtọ́jú látọ̀dọ̀ èyíkéyìí àwọn dókítà onímọ̀ ṣègùn òyìnbó tó bá wù ú látàrí bí ó ti pè fún líla iṣẹ́ abẹ tí kọjá lórí ipò tí ètò ìlera rẹ̀ wà. nínú ìdájọ́ rẹ̀ onídàájọ́ Nyako tó pàṣẹ fún àjọ DSS láti mójútó kí wọ́n sì ṣàkọsílẹ̀ àwọn ètò ìlànà gbígba ìtọ́jú olórí ikọ̀ IPOB ọ̀hún fún àǹfààní ètò ààbò. bákan náà ni adájọ́ ọ̀hún tó ń fọwọ́rọ́ àwọn ẹjọ́ kan èyí tí àjọ DSS pè tako ìpè ọ̀hún ṣáájú náà pẹ̀lú àlàyé pé
Kanu ni ó ní ẹ̀tọ́ sí ètò ìlera tó múnádóko bí ó ti ṣe wà lákàtà àjọ náà. Ẹ̀wẹ̀ adelé ọ̀gá àgbà fún àjọ tó ń mójútó ìwọléwọ̀de èrò nílẹ̀ wa arábìnrin Caroline Adépọ̀jù ti buwọ́lu ètò ìṣípòpadà fáwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún 15 tí wọ́n wà lẹ́ka ìwé ìdánimọ̀ lójúnà àti mú kí àtúntò ẹ̀ka ọ̀hún èyí tó ń lọ lọ́wọ́ túnbọ̀ gbópọn sí i. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí adelé alukoro fún àjọ ọ̀hún Kenneth Kure èyí tó fi síta lọ́jọ́bọ̀ nílùú Àbújá. Adépọ̀jù ṣàlàyé pé ìgbìmọ̀ adarí àjọ tó ń rí sí ìwọléwọ̀de èrò nílẹ̀ wa ti pinnu láti mú àgbélárugẹ bá ìsọwọ́gba ìwé ìdánimọ̀ ìyẹn passport nílẹ̀ wa àti lókè òkun. Bákan náà ló tẹpẹlẹ mọ́ pé àjọ ọ̀hún kò ní káàárẹ̀ nídìí ìgbìyànjú rẹ̀ láti rí dájú pé àwọn ọ́fíìsì tó wà fún gbígba pásípọ́ọ̀tì ti àjọ ọ̀hún jẹ́ èyí tí wọ́n ṣiṣẹ́ lọ́nà gbangba làṣántà. Ẹgbẹ́ àwọn gómìnà ti ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ ti fọhùn jáde o lórí ìkọ̀wé fipò sílẹ̀ alága àpapọ̀ tẹ́lẹ̀ rí fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún sẹ́nitọ̀ Abdullahi Adamu ti máa kọ̀wé àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú náà sẹ́nitọ̀ Iyọlá Omiṣore gẹ́gẹ́ bí èyí tí wọ́n finú fídọ̀ ṣe fún ara wọn. Alága fẹ́gbẹ́ àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú náà ti tún ṣe gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ló ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìdákọ́ńkọ́ tó wáyé lálẹ́ ọjọ́rú nílùú Àbújá. Nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, Uzodinma jiyàn rẹ̀ pé rògbòdìyàn wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún pẹ̀lú àlàyé pé àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC ọ̀hún ni wọ́n ṣàtìlẹ́yìn fún ìkọ̀wé fipò sílẹ̀ Àdàmú àti Omiṣore. Bákan náà ni àwọn gómìnà lábẹ́ pẹpẹ ẹgbẹ́ òṣèlú APC náà tún tọrọ àforíjì fún ti àlékún tó dé bá jálá epo bẹtiró lẹ́nu lọ́lọ́ yìí pẹ̀lú ìlérí pé ìnira tí ìgbẹnusókè owó orí oúnjẹ epo bẹtiró àtàwọn nǹkan mìíràn mú wá ni yóò di ohun ìgbàgbé láìpẹ́ ọjọ́. Ẹgbẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí ẹkùn kẹfà tó fi ìlú Port Harcourt ṣe bùjókòó ti gbẹ́sẹ̀ lé ọkọ̀ akẹ́rù kan lẹ́yìn tó gbé ẹgbẹ̀rún 16 jálá dísù èyí tí wọ́n fọ̀ lọ́nà àìtọ́ ní agbègbè ìlà oòrùn Ahoada nípínlẹ̀ Rivers. Àjọ ọmọ ogun ṣàlàyé pé ohun èlò ọ̀hún ni wọ́n kó sínú àwọn àgbá tó tó bíi 100 níye tí owó rẹ̀ sì tó bíi mílíọ̀nù 4 náírà léyìí tí àjọ ọmọ ogun gbẹ́sẹ̀ lé ní ọjọ́ ìsinmi lójú ọ̀nà Òpòrò ní agbègbè ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ahoada ní ìpínlẹ̀ Rivers. Ọ̀gá àgbà tó ń darí ẹkùn kẹfà náà Ọ̀gágun Eddie Effiong ló fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí àjọ náà ti ṣáájú gbẹ́sẹ̀ lé ọkọ̀ akẹ́rù náà. Ọ̀gágun Effiong tó ṣàfikún rẹ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò tó kù ló ṣokùnfà àṣeyọrí náà. Bẹ́ẹ̀ ló tẹpẹlẹ mọ́ pé àjọ ọmọ ogun orílẹ̀-èdè yìí kò ní tẹ́tí nídìí ìgbìyànjú rẹ̀ láti gbógun ti ìwà jíjí epo wà àtàwọn ìwà ọ̀daràn mìíràn láwùjọ. Ọ́fíìsì àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ gbọ̀njọ́gbọ̀njọ́ nílẹ̀ wa nípínlẹ̀ Minna tún ti ta àwọn olùgbé ìpínlẹ̀ Kwara lólobó lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàráyà ṣọ́ọ̀bù. Adarí ọ́fíìsì àjọ ọ̀hún nílùú Minna Hajia Zainab Seidu ló fọ́kẹ́ńkẹ́ ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan pẹ̀lú àlàyé pé ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàráyà ṣọ́ọ̀bù ọ̀hún ló ṣeé ṣe kó wáyé nípínlẹ̀ yìí láwọn agbègbè bíi ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ìlú Ìlọrin ti mọ́ agbègbè ìjọba ìbílẹ̀ ìlà oòrùn ìlú Ìlọrin. Bákan náà lára àwọn agbègbè ìjọba ìbílẹ̀ tí ó ṣeéṣe kí àwọn kinní ọ̀hún kó fọwọ́ bà ní láti rí agbègbè ìjọba ìbílẹ̀ Patigi, Ọ̀fà, Èdù ti mọ́ Ọ̀yún. Ẹ̀wẹ̀ ó ṣàfikún rẹ̀ pé iṣẹ́ ń lọ lọ́wọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn aráàlú lójúnà àti rí dájú pé kinní ọ̀hún kò fọwọ́ bà wọ́n ju bí ó ti yẹ lọ o. Sèyídù rọ àwọn olùgbé ìpínlẹ̀ yìí pàápàá jùlọ láwọn agbègbè tí àjọ ọ̀hún ti ṣáájú mẹ́nubà láti rí dájú pé àwọn ojúsàn àgbàrá já gerege lójúnà àti fàyè gba omi láti ráàyè sàn bó ti tọ́ àti bó ti yẹ. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme.
ẹ káàbọ̀ padà bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà ń tẹ̀síwájú báyìí. nílẹ̀ òkèèrè àwọn aláṣẹ ti sọ di mímọ̀ lónìí pé àkọlù ọ̀tún ti ilẹ̀ Russia ti rọ́lu èbúté Odessa nílẹ̀ Ukraine fún ìgbà kẹta látìgbà tí ìlú Moscow ti yọpá yọsẹ̀ kúrò nínú títọwọ́ bọ ìwé àdéhùn lórí fífi àwọn oúnjẹ oníkóró ṣọwọ́ sílẹ̀ òkèèrè, pẹ̀lú bí àwọn aláṣẹ Crimea ṣe ti sọ di mímọ̀ pé ọmọdé kékeré kan pẹ̀lú tún bá ìṣẹ̀lẹ̀ àkọlù ọ̀tún mìíràn rìn, èyí tí wọ́n ṣe sí Peninsula ní ìlú Kyiv. àwọn òṣìṣẹ́ lábẹ́lé fìdí ẹ̀ múlẹ̀ pé kò dín ní 20 ènìyàn tí wọ́n farapa yánnayànna látàrí àkọlù tó wáyé sí Odessa ti mọ́ ìlú tó wà ní èbúté gúúsù Mykolaiv, pẹ̀lú àwọn àwòrán tó ṣàfihàn bí èéfín ṣe ń sọ lákọlákọ. gẹ́gẹ́ bí agbẹnusọ fún ikọ̀ ọmọ ogun ẹkùn gúúsù ilẹ̀ Ukraine ti wí, àwọn àkọsílẹ̀ bí nǹkan ti rí àti bí nǹkan ṣe lọ ni wọ́n ṣiṣẹ́ lé lórí lójúnà àti mọ̀ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí ó ti ṣe lọ ní pàtó. lágbọn ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti fẹnukò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Ettifaq lórí títà àti ríra balógun ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn Jordan Henderson ní mílíọ̀nù 12 pọ́ùn. àdéhùn ọ̀hún ni ó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì ọ̀hún léyìí tó fún agbábọ́ọ̀lù ẹni ọdún 23 náà ní àǹfààní láti lè takọ́sọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Saudi Arabia, bó tilẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ kò tí ì tẹ́wọ́ gba àwọn ìlànà àdéhùn léyìí tó wà fóun tìkálára rẹ̀. Henderson ọ̀hún ló ti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí kò dín ní tó dídíẹ̀ ní 500 látìgbà tí ikọ̀ Liverpool ti rà wọlé sínú ikọ̀ ọ̀hún látinú ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland ní 20 mílíọ̀nù pọ́ùn lọ́dún 2011. bákan náà ló láǹfààní láti gba ife ẹ̀yẹ ti FA tí mọ́ ife ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti ìdíje líìgì fún ikọ̀ tó ń gbá fún náà. àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yìí àti àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. àmúwá sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé ẹgbẹ́ IPOB ti kìlọ̀ fún Tinubu tako kíkọ̀ láti yọ̀ǹda Nnamdi Kanu. bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé àjọ tó ń rí sí ìwọléwọ̀de èrò nílẹ̀ wa ṣètò ìṣípòpadà fáwọn lọ́gàálọ́gàá 15 lájọ ọ̀hún. àtúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé àjọ NEMA tún ti ké sí àwọn olùgbé ìpínlẹ̀ Kwara láti kíyèsára lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. nílẹ̀ òkèèrè àmúwá sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé orílẹ̀-èdè Russia ṣàkọlù sí Odessa ní ilẹ̀ Ukraine fún ìgbà kẹta lẹ́yìn tí àdéhùn fífi àwọn oúnjẹ oníkóró sọwọ́ sílẹ̀ òkèèrè forí sánpọ́n. lábala ìròyìn rẹ̀ ìdárayá ajẹ́kẹ́ gbọ́lọ́sàn tòní wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti gbà láti ta balógun ikọ̀ náà fún ikọ̀ Al-Ettifaq ní mílíọ̀nù 12 pọ́ùn. àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ mọ̀ pé ó lé ní ẹgbẹ̀rún 10 àwọn ohun èlò téèyàn fi mọ adùn kan tó ń bẹ lẹ́nu. ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní. Diamond FM sọ wípé ohunkóhun tí ènìyàn bá farajì fún láti ṣe, ó dára kí ènìyàn ó ṣe é dáradára o. láti fi ìṣẹ̀lẹ̀ gbọ̀njó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Mahmood Lawal ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní. Olarenwaju Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀nyìn. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ ẹ̀mọ̀ àyáṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Diamond FM Ìlọrin digbí la wà láti jẹ́ kẹ́ ẹ mọ ohun tí iṣẹ́ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ ṣíṣe jẹ́ ní pàtó.